òdodo wà. Níbo la ń lọ olórùka o, níbo la ń lọ òdodo wà. Lórí òkú tí Yorùbá ní, lórí àṣà tó tẹ̀sí ẹ̀ka. Àwọn aṣíwájú tí wọ́n fi wò tó náà lóde àjọjò. Ẹ má fi wé o, ẹ má fi wé wọn, kì í ṣọ̀rẹ́ o, ẹlẹ́jọra mọ́ òṣùwọ̀ra wọn. Ọmọ dúdú pẹ̀lú ìbò, àṣà fọ́fọ́ pẹ̀lú tiwa. Àwọn bàbá kan àmàrọ̀bá, àrọ̀bá sì ní ọ̀bá ìtàn. Aládé ni wá, ta ló lè padà wá? Ẹ̀ẹ́dẹ̀ka lóko ẹ̀wò. Ìkan parapọ̀, ìkan pàdé, èrò parapọ̀, wọ́n má fi hàn. Àwọn ọmọ Yorùbá, ọmọ Odùduwà. Ọmọ aláṣà, ẹ̀wọ̀ ọmọ aláṣà, ẹ̀wọ̀ tòró, ẹ̀wọ̀ tòró bá ẹ̀wọ̀ múra wọn. Ẹ má borí orí àdórí ọ̀fẹ́ òkú lọ gbogbo. Ìkan parapọ̀, ìkan pàdé. Àwọn ọmọ Yorùbá ẹ̀ẹ́dẹ́gbà. Ọmọ Yorùbá lórí ìdádúró, ọmọ Yorùbá lórí ìdádúró, ọmọ Yorùbá lórí ìdádúró. Ẹ jẹ́ ká máa wọ ọ̀gá dàda lójú ìrírí ìdí àwòrán mọ́. Ẹsẹ̀ ló ṣe lè ṣe àríyàn, ìbí ló ṣe lè ṣe láyé òòrùn àjọkọ̀ ẹni ṣe kàn. Ẹ jẹ́ ká máa rọ̀ ọ̀gá dàda. Gbọ́dọ̀ lè ilẹ̀ ní mọ̀wé o, ẹni gbọ́dọ̀ lè àṣà Yorùbá o.